ọmọ ni ọ́ ó dáa pọ̀ ọmọ ni ọ́ ọmọ ni ọ́ sórí látijọ́ tí mo ti délé ayé ìróbìnrin tó mèrè ṣe tó rí. Ìwọ gan mèrè ṣe o kódà àwọn ọ̀rọ̀kùnrin tó mèrè ṣe tó báyìí mú sí ìbàpàdé. Irọ́ ni. Èmi gan gbàdùn ẹ bí ìgbà tó kàn yín sí kinní rẹ ọ̀hún ni. Ó ṣe mọ́ mi ní ìdúmọ̀ mi dò. Bí ìgbà pé mo kàn yín sí. Ajọ́ wọn kàn yín sí ni o. Bí ìgbà tí wọn náà faná sí tọ̀dọ̀ rẹ ni. Bákan náà nù. Ajẹ́kọ̀ọ́kọ́ mi tó ti lé sùn ìmọ̀ jẹ́ Àjàyí Olóyin nù. Àjàyí Olóyin nù. Tó ti gbé ọkọ̀ tuntun nù. Àjàyí Olóyin. Ju gbogbo ẹ lọ ó tún wá di ìgbà wo báyìí. Yóò fẹ́ tọ́tàn la o. Yóò tọ́tàn la. Ọ̀túnla ti fẹ́ ṣe bí ẹni tó yá jù ń tó ṣẹlẹ̀ ni pé èmi gan ìsìn lé lọ́túnla mo fẹ́ roko kan ó ti yọ oko tí mo sì fẹ́ lọ́hùn ń fẹ́ sinmi ní ọjọ́ mẹ́rin òní ó ti yọ ọmọ pé gbogbo ara ò létí ìnà dáadáa bó ṣe jẹ́ nù ń fẹ́ sinmi bọ́bá wa di ọjọ́ márùn-ún lónìí kọ̀ wá. Ọjọ́ márùn-ún ti pẹ́ jù. Ọ̀ fún mọ́ra ní ìwúlò ọjọ́ márùn-ún ti pẹ́ jù. Ti pẹ́ jù lára mi. Ó pẹ́ jù lára rẹ̀. Ó dàbí ẹni pé mo kankan yín sí kinní. Ọdún. Ẹ̀kọ́ wú ó ṣeun ọjọ́ márùn-ún náà ó yọ bí ìpẹ́jù ó ṣeun. Sẹ́ńpélé ni sẹ́ńpélé gbogbo ìgbésí ayé rẹ̀ kò sáà máa ṣe ṣékélé. Àjàyí Olóyin. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Dákun ó sì ṣẹ́jú méjì mo fẹ́ rí ọ ni. Ó fẹ́ rí mi. Kí ni máa ṣe ẹ̀yin èèyàn gangan? Tó fẹ́ kó bá mi ó fẹ́ pọ̀ lámọ̀ ńlá ni tó fẹ́ kó bá mi ni. Èèyàn báyìí kan ni mo bọ̀ ọ̀tán. Ó sáré mi báyìí àbọ̀ rí pé èèyàn wà lọ́dọ̀ mi. Kí ló fẹ́ rí mi fún? Bó ṣe ṣẹ́jú méjì mo fẹ́ rí ọ ni. Wo sọ́ra rẹ o ẹran tó ti lé ti pẹ́ Elédùmarè ò lè jọ bọ́ kó n takú rẹ o tó ti ọ̀ràn sọ́ra rẹ o wọlé wọlé ó ti yọ rọra o lẹ́nu báyìí túkù máa ń lọ wọ́n á ń gbọ́n tó ń sọ. Àjàyí tí oní tí n bá sí ọgbọ́n kí n má pọ̀lá mọ́ la iṣẹ́ mi mo fẹ́ pọ̀lá mọ́ la fún rẹ lọ fẹ́ pọ̀lá mọ́ rẹ la. Mo ń pọ̀lá mọ́ mi la gbóná ṣé ayé ọ̀mọ̀ sí ọ kí ni tiẹ̀ gangan kí ló kàn ọ́ gangan kí ni dààmú ayé ẹ̀ gangan kí ló dé gangan báyìí torí ọ̀nà èmi ń pọ̀lá mọ́ mi la èmi mo láyé mi ẹ jẹ́ bó bá ṣe wù mí kò sí tọkàn bẹ́ẹ̀. Àjàyí Olóyin. Àjàyí Olóyin so ò sí èrè ẹ dákun o níbo lẹ ti gbá Àjàyí Olóyin o. Ó ń béèrè pé mo ti gbọ́ kọ́ máa rókì lọ́kàn. Kọ́ máa rókì ní gímú tiẹ̀ náà kọ́ máa rókì ní gímú ẹ̀ alábòsí ni ọ alábòsí burúkú ni ọ ọ lẹ́bi o lẹ́bi nígbà tó jẹ́ wípé lórí obìnrin ni tọ́ẹ̀kọ́ lórí obìnrin gbogbo lára tó ń sùn ní máa bá mi ṣe tọ́ẹ̀kọ́ lórí obìnrin ò ní máa bínú mi ṣé ọ̀rẹ́ rẹ̀ ń kọ́lé òun fagi yọ sọ fẹ́ kílé ọ̀rẹ́ rẹ̀ ọ̀pọ̀ sí ni lórí obìnrin ni tára bá sì wà ń kọ́ wọgbó lọ. Ó jẹ́ mi ò sọ fún ọ pé igbó nìkan jáde ná tí mi wọlé. Kí lọ́kàn yìí igbó nìkan jáde ná èmi mú lára mi bó bá ṣe wù mí ni mo sì lè ṣe mo sì máa ń tẹ̀ ẹ̀rọ mo máa ń tẹ̀ ẹ̀rọ ẹ̀rọ pé wọ́n lu nǹkan irọ́ lẹ́pa ìní lu nǹkan kan irọ́ lẹ́pa ẹ̀ ń bá ojú mọ́gùn yọ sọ obìnrin nù kò sí tọ́kàn yìí ìní lu nǹkan kan ó ti yọ ẹ mọ bá ti lọ. Wo mo lè gùnkè mo lè sọ ara ní padà fáàbọ̀ sí o. Ṣé bára mi ni. Sí ẹ̀gbọ́n náà tó o ti gbàgbé ìtànjímèrè. Ìtànjímèrè wà bọ̀bọ̀. Abọ̀bọ̀ kọ̀ bàbá láńgídò ni. Bó ló ṣe wí oje. Ó ti gbàgbé tí wọ́n máa ń sọ pé ìjímèrè sọ gígùn kó má bàa gungi aládìí kó yan má bàa tọ́ lójú kó má fi fẹ̀kùfẹ̀kù àyà kó má ìsọlẹ̀ gbì. Kò sí ń tọkàn ìwọ ní fẹ̀kùfẹ̀kù àyà rẹ tẹ ìgúnlẹ̀ ìwọ lọ́la yà bú tó ìgúnlẹ̀ wo bí igi tó bá ń gùn ní kò sọ gígùn orí mi lórí igi mo gbọ́n sàn rí lójú àgbọn má gùn pẹ́ èyí jà burúkú bọ́ bá wù ọ́ lọ. Wá. Fọwọ́ sílẹ̀ kò wọ́n filẹ̀ kò pọ̀. Lórí omi wọ́n tó lórí ẹ̀ àwọn àti bọ̀tẹ́. Àdùnní mi. Àjàyí Jàyí. Àdùnní mi. Àjàyí Ògidì Olú mi. Èmi nu. Àjàyí Olóyin. Àjàyí Jàyí. Aládùnní mi. Àjàyí Jàyí. Àdùnní o má ṣe dà mí o. Àjàyí má ṣe dà mí o. Báyé bá ń lọ bọ́rùn bá ń lọ ìfẹ́ wa kó má ṣe yẹ̀ o. Gbẹ́gi kì í ṣeré kọjá oríta rẹ̀kúrẹ̀kú kì í ṣeré kọjá ẹ̀bá ọ̀nà o.
ẹyẹlé kan ò ní dàgbà títí kó jẹ́ owó onílé gbé ẹni ẹyẹlé bá ti bá múlẹ̀ ó dọ̀run èkùrọ́ o lálábàákú ẹwà. Àjàyí Àjàyí. téèyàn bá rí òótọ́ kó sọ lájọ tí mo ti délé ayé ká mọ̀ parọ́ nrọ ọmọbìnrin tó dáa tó dùn bí rẹ̀ rí. ṣé lóòótọ́. adùn ní ni lóòótọ́ ó dùn ó dùn àmọ́ ẹ̀yin èèyàn mọ̀ ṣe tí ọ̀dà o fẹ́ níkànnú. kí n mo ṣe fún ọ. ṣé adùn tó dáa tó dùn báyìí lọ́ọ̀fẹ́ kí n jẹ́ ń bẹ lọ́ọ̀fẹ́ kí n tọ́wò lọ́wọ́ ń gbé sá fún mi. Àjàyí ebo sì ti yọ tójú yẹn ń bẹ báyìí kìí ṣe kí wọn á pè ọkọ ọmọ jẹ mi mọ. ọ pè mí ní dáhùn wo tó o bá pè mí tí n bá dáhùn wo kọ́ mọ́ da fún mi. Àjàyí mọ̀ sí pé mo. tó o bá pè mí tí n bá dáhùn. Àjàyí mọ̀ sí pé mo gbọ̀ gbọ́. jẹ́sẹ̀ kí kẹ̀kẹ́ ọkọ lù mí. mọ̀ sí pé mo. àmọ́ o Adùnní orí nǹkan tí mo rí báyìí. mi ò rí kí ló rí. ọ̀rí ọ̀dà bẹ̀rẹ̀ pé bíi fẹ́ ga sí yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀. ó gbà bíi ti bò. orí ẹni pé èèyàn wà lórí pẹ̀tẹ́ẹ̀sì. kò rí bẹ́ẹ̀ lójú tèmi. kò rí. bó ló tó ṣe rí. ẹyin tẹ̀ ṣe níbi ẹni pé kí n takìtì. dákun mọ́ takìtì kí ló fẹ́ bọ́ kìtì ṣe. bí pé kí n ṣe àmọ́ pé tí nǹkan bá ga yóò ìkékè yóò ṣeré mọ́dé ń bẹ̀. ẹgbà mi o. mo ti takìtì. ní sùúrù mọ́ takìtì mọ́ dákun. mo ti takìtì náà yé n ta kan sí yé n ta sí. dákun yé n ta mọ́ mọ́ takìtì. ibi lọ́dà bẹ̀rẹ̀ kọ́ fẹ́ ga yé n ta kan sí yé n ta kan sí yé n ta kan sí. ẹ gbà mí o ẹ gbà mí o ẹ gbà mí o. Bọ̀dá Àjàyí èyí ti rí ìyá wa Àdùnní kí lè fi ṣe wọ́n bó ló ṣe jẹ́ ló ṣẹlẹ̀ ẹ ṣe jàre tí mo sọ fún ni pé ó ṣe bí ẹni pé kí n ta kìtì. òkìtì bó a sì ná ìyá wa Àdùnní bó ló ṣe jẹ́. ẹ sábà mú ẹ bá mú Àjàyí. Bọ̀dá Àjàyí ẹ farabalẹ̀. ẹ sábà mú. ẹ máa gbọ́ òfin kankan ṣe mí ẹ má pààrọ̀ rẹ mọ́ o ibi lọ fẹ́ ti di ẹni tó ga. Bọ̀dá Àjàyí ibi ga ibi rẹ̀ kò ga ó ti lọ́wọ́ kan nù. ẹ sáà mú wọn dáadáa. ìyá wa Àdùnní ibi tó lọlẹ̀ báyìí ni Bọ̀dá Àjàyí lọ ga ẹ sì lẹ́ẹ̀bí nǹkan ṣe wọ́n. kan bó òfin kankan ṣe mí ọkàn jẹ́ pé mo á kí n takìtì ni wọ́n ń pariwo tí ò ní jẹ́ máa pariwo. tọ́ba ẹ fẹ́ fi Bọ̀dá Àjàyí lẹ̀ ẹ jáwọ́ títà tiẹ̀ pa. tọ́bí lajọ wà. kéèyàn lè máa pariwo lérí tí ọba sojú èèyàn kò dáa ó ti yẹn ọ̀dà náà. tí mo ṣe gan pé kí n ṣe báyìí o pé kí n ṣàtà báyìí. Bọ̀dá Àjàyí. Àjàyí. Bọ̀dá Àjàyí. Àjàyí olóyè. Bọ̀dá Àjàyí. ìyá wa Àdùnní. ẹ bá ń gbé ìyá wa Àdùnní. ìyá wa Àdùnní. Àjàyí. ìyá wa Àdùnní. Bọ̀dá Àjàyí. ẹ ju ẹgbẹ́ kẹriwo. kí ló ṣẹlẹ̀. ìyá wa ni o. ẹ ti pààyàn. Àjàyí. àwọn ni. àkúdídé. ẹ dákẹ́ ariwo kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí o. Àjàyí. ẹ ṣeun. ẹ dákun ẹ bá ń gbé. sàdédé lágbáriwo. Àjàyí. ìgbà tá ìdé yìí Bọ̀dá Àjàyí àti ìyá wa Àdùnní lába asá ń gbọ́ ẹjẹ́ ń ta kínní ẹjẹ́ ń ta kejì ká mọ́ fọ̀rọ̀ gàn bí Bọ̀dá Àjàyí ṣe dà kẹta ni wọ́n bá lè tọ́ lọ́wọ́ kan ìyá wa Àdùnní ti pa Bọ̀dá Àjàyí. ara yìí lè pàjá. ẹ̀yin lè pa wọ́n. ẹ̀sìn mi wó tó wóró ẹ̀sìn mi ariwo ẹ lóun àtàjàdí àtàdùnní wọn jọ ń tinú yẹ̀wù bọ̀. bẹ́ẹ̀ni ọba lóun fẹ́ tàkìtì. bẹ́ẹ̀ni. ẹni ibìkan ga ibìkan kúrú ni. ó ti yé mi sẹ́ẹ̀rì bí ọ̀rọ̀ dédú o ẹ bá mú Àdùnní ẹ mú lọ sílé kábíyèsí. ó ti tán. ẹ gbọ́dọ̀ fọ́ọ̀kàn o. ó ti tán. ẹlẹ́sẹ̀ ẹ ti pààyàn òfin kọ́rẹ́ ni. Àjàyí dìde dákun. kábíyèsí ni ó gbọ́dọ̀ dájọ́ rẹ̀ ẹ gbọ́dọ̀ fọ́ọ̀kàn o. ẹ bá mú ẹ mú. ìyá wa Àdùnní ẹ ti ń ṣe ọjọ́ ti pẹ́. ìfẹ́lẹ́ nígbà bá dà fún ẹja ọwọ́ lọ. pálábá yìí ti ṣégi ẹ ti ṣe tẹ́. kì í ṣe bílẹ̀ tí mo sọ pé ọkọ yìí kì í ṣe babaláwo lókè odò. tójú onínàbí máa ń ojú yóò. alákòóbá kò ní kó bági kò ní kó bọ́pẹ̀ èèyàn náà ni ó padà kó bá a ń sọ fún pé ìjímèrè sọ́gígùn kó ọmọ bá àgùngi aládìí kó yan ọmọ bá àtọ́ lójú kó ọmọ fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀ ó nítorí pé ń lórí obìnrin ẹni tí ó bá ojú mọ́gùn yóò sọ obìnrin nù ó sì dìde ńlẹ̀ sìn dìde ńlẹ̀ báyìí Àdùnní rẹ ní amú lọ́rùn onírànù
òkú onísìnà ń ṣe ní wọ́n máa wọ́ ojú kànga. wọ́n ní lámilámi sọ́ra lámi kọ́ ọmọ bá lámi aró nàyànnàyàn sọ́yànnà kọ́ ọmọ bá nẹni ọba èjìmèrè sọ́gígùn kọ́ ọmọ bá gùnkì aládì oyin ọmọ bá ta ọ́ lójú kọ́ ọmọ bá fífẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀ lẹ́gàn. mo kí ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa tá a pè ní ìmọ̀ràn àgbà. òun lẹ́yìn náà ti wò òun lẹ ti rí òun ìmọ̀ràn àgbà fún ti sáà yìí òun la pè ní sọ́gígùn. gbogbo gungungungi ẹjẹ́ sọ́gígùn, gbogbo nàyànnàyàn ẹjẹ́ sọ́yànnà, gbogbo ọ̀pẹ̀ kọ́ ló ní gbàǹgùn ṣe rántí àtọkùnrin àtobìnrin ẹjẹ́ aṣọ́ra wa àtọmọdé àtàgbàlagbà ẹjẹ́ mọ̀ wọn ara wa. gbogbo tá a bá ti rí nǹkan ló yẹ ká fẹ́ máa jẹ. gbogbo tá a bá ti rí kọ́ ló yẹ kó máa hùwà bí ẹni pé ká tọ̀ wò. àbọ̀gbọ́ ìwọ ọ̀rẹ́ mi, gbogbo obìnrin tó bá ti rí nǹkan ló yẹ kó máa ṣí ọ́ bíi kó máa bàlẹ́ ní gbogbo ìgbà. ìmọ̀ràn ní o fẹ́ni tó bá fẹ́ gbọ́n ni Yorùbá fi pé ààbọ̀ ọ̀rọ̀ ó tó fọ́mọlúàbí tó bá dénú rẹ̀ yóò dòdìdì. mo wí yìí mo sọ yìí mo dúró ná bóyá abáwí fálágídí alágídí ajẹ́gbọ́ bóyá abáwí fólójú kòkòrò ajẹ́gbà. ẹ mọ́ gbàgbé pé ikú ọ̀njọ̀gẹ̀dẹ̀ ikú rẹ̀ dí ikú ti gbàgbé ni pohun tó dùn àmọ́ pani. ẹ jẹ́ á ṣọ́ra ṣe o. gbogbo obìnrin nǹkan ló yẹ ká máa dàyàdé, bẹ́ẹ̀ sì ni ìwọ obìnrin gbogbo ọkùnrin náà kọ́ ló yẹ kó máa wù ọ́ láti bá lọ. àní rí jù báyìí lọ lórí ètò yín ètò wa ìmọ̀ràn àgbà fún ti sáà yìí. ẹ mọ́ gbàgbé o, mo ní ẹnìkan ọ̀gbọ́n tán, àwa náà nílò ìmọ̀ràn, pàápàá jùlọ a nílò ìmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa kárí ilé kárí oko. ẹ lè gbà wá nímọ̀ràn, èròǹgbà tiyín ẹ̀yin náà lè fi ṣọwọ́ sí wa ní comment section. ẹ̀yin náà gbà wá mọ̀ràn bẹ́ẹ̀, kò ní burú fún yín, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún èmi náà lágbára Olódùmarè ọba. ẹ má gbàgbé bákan náà o, ẹ lè ṣe wá lóore. oore tẹ́ ẹ lè ṣe wá náà ni pé ẹ bá wa share fídíò yìí kó kárí ilé kó kárí oko, kọ́mọdé ó rí kágbà ó rí, kí gbogbo wa ká lè jọjà àǹfààní ẹ̀, ká sì lè bá a mọ̀ wípé gbogbo ọ̀pẹ̀ kọ́ ló ní gbàǹgùn. ẹ jẹ́ á sọ́gígùn. obìnrin sọ ọkùnrin bá ṣe pọ̀, ọkùnrin sọ obìnrin gùn láyà, sọ́gígùn kọ́ ọ mọ̀ bá gùnjẹ aládìí, kó yìí ó mọ̀ bá ta ọ́ lójú, kó o mọ̀ bá fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀ lẹ́gàn. bẹ́ẹ̀ ni o, gbogbo ọ̀pẹ̀ kọ́ ló ní gbàǹgùn. ẹ jẹ́ á ṣọ́ra ṣe. àní rí jù báyìí lọ lórí ètò yín ètò wa tá a pè ní ìmọ̀ràn àgbà. Mr. Lékédé Alálàó ọmọ àlẹ́ ìbá ọ̀tá adúgbọ̀n níwájú ogun, èmi ọmọdé òun àràbà tí bẹgbẹ́ lẹ́rù. mò ń dágbére ní sáà yìí, ti kú kọ́ tàrùn kọ́ tòfò kọ́ o lágbára lọ́wọ́ Olódùmarè. bó bá dìgbà míì kémi àti yín àtẹ̀yìn kájọ fa ìkú ká fi dẹ́gbẹ̀rà. á pàdé láyọ̀, ire ayọ̀ àlàáfíà kò ní dèwọ̀ fún gbogbo wa. ẹ ṣé bẹ́ẹ̀ tí ń gbọ́ wa, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń bá wa share fídíò ọ̀hún. iṣẹ́ yìí ò ní jóná. ó dìgbà kan náà.